nítorí apá kì í ṣe máa pé lọ́wọ́ àjà kì í dìmọ̀ lógbò lẹ́sẹ̀ iye olóòṣà ò ní fi òjò owó ẹ̀ kò fi lu ọmọ pa. ó lóun gbọ́n pàṣẹ ìṣèjọba òun náà wá nífẹ̀ẹ́ sí oyè abọ́bakú. jẹ́ ń bí ẹ lọ́rọ̀ kan ìjọ mọ ìtumọ̀ tó ń pè ní abọ́bakú ṣá. mo mọ̀ pé ẹyẹ lóhùn bó nílé jẹ kó bó nílé mu kó wá dọjọ́ ikú kó yẹrí. orí tó bá máa dádé kò ní ṣaláì dádé. bọ́n ṣe tá a bá rán ikọ̀ ni kò gbọ́dọ̀ jẹ. ẹ tó bẹ́ẹ̀ mo sọ fún yín ẹ má tíráyẹ̀. ó fẹ́ sọ mí dopó ọ̀sán gbọ̀ngàn ni. òwe àwọn àgbàlagbà ni wọ́n ní èèyàn ní bọ́ọ̀gì bọ̀pẹ̀ kí gbarumọlẹ̀ má gbé. a máa fi ilẹ̀kùn sílẹ̀ fún ẹ bí òde aago kan aago méjì ò ní wọlé. ìyá ti pọ̀ jù èmi náà fẹ́ wá sẹ́kọ̀ọ́. tó bá ti ń bọ̀ ọjọ́ ta ló máa já ẹ̀ tó bá ti jọ́ yọ̀ta ọ̀bẹ̀rẹ̀ sí mọ́lì àwọn ọmọ ẹ̀dẹ́ lèmi mo popular. ẹ jọ̀ọ́ bọ̀dá mi símọ́nì ni mo béèrè. ó kó èèyàn nìyẹn ní on street. rárá kò ń sorúkọ street wọ́n popular gan wọ́n ti bá ti dẹ́kọ̀ọ́ kí n béèrè wọn anywhere wọ́n náà máa mú mi dọ́dọ̀ wọn. ó wá rí kì í bá ní ká yẹrí o gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ní kọlọ́rọ̀. ẹ gbọ́ sí lóòótọ́ ni pé kábíyèsí wájà. ó kú ìpalẹ̀mọ́. ìpalẹ̀mọ́ kí ni. ó ṣe bá àwọn bàbá rẹ ti ṣe ni.